Ni Ranti, the most reverend apostle doctor, CEO Korolu, king of holy shelter worldwide. Baba to komi ni duro emi, sare wa ye ise re wo. Bi asia ba wa lori igi, asia je wa fun igi. Basi abati kuro, iki ko le wa mo eniyan, e lo sora. Alore, bi asia ba wa lori igi, asia je wa fun igi. Basi abati kuro, iki ko le wa mo. Bati kuro igi ko le wa mo eniyan e lo sora e ma pe ni emi mimo adaba bi abati kuro igi ko le wa mo eniyan e lo sora ori ade ni emi o mo wa o me ma ri mo bi abati kuro igi ko le wa mo eniyan e lo sora eni to ko mi ni duro tite mo wa o nko ri mo adaba basi abati kuro igi ko le wa mo eniyan e lo sora eni to foro alore senu mi o odigba odigbo se basi abati kuro igi ko le wa mo aye o je ara aye o gba o eniyan o je ko ni gba lo e aye o je ara aye o gba o eniyan o je ko ni gba lo e ara aye o je ko ni gba lo igba o ba mi ara aye o je ara aye o gba o eniyan o je epo sala lore o ma gba o adaba rere ara yo je ara yo gba o eni o je ni balore a fe o kilodu sugbon oluwa feran re ju wa lo baba ara yo je ara yo gba o eni o je ni balore o ba dorun o bawa ki awon iko mimo to ti lo gbogbo ara yo je ara yo gba o eni lo je